Èrè Àtàndá o, Ṣẹ̀rífù Àtàndá ti lé lọ́dún. Ẹ dákun ẹ bá mi pè é sí gbàgede bí bá ń bẹ lọ́dẹ̀dẹ̀ ẹ pé ó yọjú sí mi ọmọ lọ́dún. Àtàndá máa ń gbèsè ní kọ̀ọ̀kan ọmọ lọ́yẹ̀ mọ́yìn. Ọmọ Ramọ́nù bàbá Rahim. Olówó orí ìṣúkúrá dákun wá yọjú sí mi máa bọ̀ lọ́dọ̀ mi ọmọ olówó oúnjẹ oyin onílò ní jẹ́ ẹni abẹ lọ́wẹ̀. Ilé gangan lèmi ó kì í ọ́ sí àjò lè dàbí ilé làbọ̀ sinmi oko jájọ délé. Àtàndá o àbúrò mi jòjòló ẹni ńlá tó bá gbàlagbà jókòó kórí ó jọ ọpẹ́ láyé. Ọ̀pọ̀ ọdún o ọ̀sìnkú ìyèdùn àṣọdúnmọ́dún làwọn àṣọdúnmọ́dún àṣoṣùmọ́ṣù ló wá àṣoṣùmọ́ṣù kò ní rẹ̀ Ọlọ́run oníjọ́ rí ọ̀nù láéláé ọ̀pọ̀ ọdún. Ṣẹ̀rífù Àtàndá o àríkéwù yọ̀ ọmọ àríkéwù ṣọlá ṣe nítorí rẹ̀ ní ṣe ń ṣàgbàjà ọ̀pọ̀ ọdún. Happy birthday to you àbúrò mi jòjòló onírẹ̀lẹ̀ ènìyàn ó ti lé lọ́dún. Ọba mi aláwòrán bí kò jọ tẹ́lẹ̀ ilé ayé pẹ́pẹ́pẹ́ o. Bẹ́tí rẹ̀ bá wá ń já màmí kan pẹ́ mi Tàòfíìkì ló rán mi wá bí. Ó pé ń wá bá ń kẹ́gbọ̀n òun olóríire ni. Àbúrò mi jòjòló yá má sọjá àjọdọ́rẹ̀dẹ̀ ẹbí tán ti bí wa gangan Iléyá. Ìrèmọ̀gún ni ọmọ yóyọ̀. Ejígbọ́jọ́ ara lágbẹ̀dẹ ọmọ awúkọ́ gbìnrín bí erin fún gbogbo òkè abàwòrò nírè. Òkè jẹ́rẹ́ ọmọjèrè ó máa ń pásán bí wọ́n tiẹ̀ wí wọn alápá wa ló ṣe kàkàkà. Kàkà mí ẹ̀mí mo mu ti pẹ̀rọ ògùn kàkà mí ẹ̀mí mo mu ti pẹ̀rọ sà. Kàkà mí ẹ̀mí mo mu ti pẹ̀rọ gidi. Onírè ló lè mi mo ta dúdú mo múra ń pupa mo ta gèlè òdòdó mo múra mo ṣàyọ̀. Wò sílé wọn jọ lóye kan mi ń jọ sí. Ẹ̀mú ló jẹ́ sànírè ọmọ ewu ló já gbígbé. Àpọ̀mọ́lẹ̀ làbíjọ gálá ìgbà ńró làbíjẹ̀yà lóde. Àtàndá o bí ò sí onírè wọn ò rókó bí ò sí onírè wọn ò lè yẹ̀nà bí ò sí onírè wọn ò ti gbédè irú ṣáájú. Èjì nítújà ọrùn tòótò nítújà oòrùn àǹtẹ̀jì àti tòótò níjẹ́ ìnájà mọ̀gúréré kalẹ̀ ọmọ ewu ọmọ bàbá yáyọ́lá. Àtàndá rèé ẹlẹ́wùwọ̀ yìí bó bá wọ dúdú táwọn funfun àwọ̀ yìí wìnìwìnì tí bí tọ́ ọlọ́jà lẹ́yìn. Ọmọ ya kọjá ń fara Kàdúná kọjá fàgbètù ọmọ gbọ́dọ̀ wọ ya sùn. Àtàndá o ọkọ̀ sùkúrà bàbá bí bá mọ̀ ń gbọ́ dúdùn ẹnu mi. Ṣé bí wọ́n lọ máa rí kìtìpá yàdàgbà ọmọlé láti ọ̀tí àwo. Ṣòkòtò jáàmù kó yókù bá jẹ́kúndé. Bọ́ọ̀fíà níbẹ̀ o tábẹ́rẹ́ bílé kan lẹ́yìn afẹ́ níjọba lójú ẹni. Ọ̀pọ̀pọ̀ lọ́bọ̀ ń dè lọ́rùn. Àtàndá dè bó ní kálukú àǹfìtẹ́ lábẹ́ aṣọ ni. Aya àwọn ogún òsùn àǹtíléwá owó ọkọ̀ náà fi tára wọn ṣe. Àtàndá o ọmọkùnrin méjì ìsàlẹ̀ ọ̀yán tó ń pè lẹ́nì nǹkan ṣoṣo. Ọmọ ojúmọ́ kan oògùn kan oògùn tí ò jẹ́ ewé rẹ̀ ló kù kan nílé bàbá tó bí ọ̀hún lọ́wọ́n. Àtàndá o bó bá ti di káwọn kí Oríkì onírè orí àmọ́ ń gbé mi nínú fúkẹ́fúkẹ́. Dákun jẹun mọ́nú dúró náà jẹun máa fẹ́ ṣe lọ́pọ̀ ọdún. Happy birthday to you òní tójú lẹ̀ mọ́lẹ̀ láéláé agara òní dá ọ. O ti jáwé pẹ́pẹ́ kó o pẹ́ o ti jáwé tẹ̀tẹ̀ kó o tẹ̀lẹ̀ ayé pé Ọlọ́run wá níjọ́ ń tẹ láéláé. Kóhun gbó kóhun fọwọ́ páwú àdàgbà fẹ́rí igi jóbi. Ire lójú owó rí àbúrò mi ojú rẹ̀ wá ní ríbi láéláé. Òjòjò oníṣòwò kó má lè nájà kókókó lárọ̀ tá a lè kó ọdún. Happy birthday to you Àtàndá o ẹni ńlá tó fẹ́ ní ńlá jókòó lọ́hùn níjọ́ tẹ́ láéláé. Òní bùrìnkùrìn ìjọ àjùmọ̀jókòó nídìíjọ́ òwò ní nǹkan kan ṣoṣo lójú àrùn gbogbo ọdún. Àṣàkẹ́ lèmi jẹ́ mo mọ̀ pé òun mẹ́rin ó sì dóhùn erin mọ̀. Abilọ́yàn ni mi àrà àròdò abirùn mo fẹ́ràn lọ́fà mọ́jọ níyàn lálọ́ mi ọ̀hún abíṣu dára gbadá òkè ọ̀hún lọ́fà àbí ọmọ ẹnu. Ó wá dìjọ́ mi ọjọ́ rẹ̀ oko ọdún.